ẹ kú ojúmọ́ mọ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò mí tẹ́ ẹ ti ń gbọ́ mi Ọlájídé Olúrántí Ìdáláre lórúkọ mi. Ẹ tún káàbọ̀ sórí ètò ni ètò tá a pè ní ìrì òwúrọ̀ níbi tí ogunlọ́gọ̀ ènìyàn tó ti ń gba ìdáǹdè tó ti ń gba ìṣẹ́gun tí ìyanà ńláńlá tó ti ń dé báyìí àwọn ènìyàn nílẹ̀ yìí lókè òkun ní gbogbo àgbálá ayé wọ́n ti ń wo ètò yìí tí àná ṣe ń ṣẹlẹ̀ sí wọn. Òmíràn tún ti dé lówùúrọ̀ yìí o bẹ́ẹ̀ ni òmíràn tó ti sọ̀kalẹ̀ ìránṣẹ́ Ọlọ́run ti wà níkàlẹ̀ láti pàṣẹ ọ̀rọ̀ àṣẹ ìdáhàdúrà sáyé yín bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run náà tó ti wà ńkàlẹ̀ látún ti rán ẹ̀mí òkùnkùn jáde kúrò ní sàkání wa apostle dr sm mustapha jp bàbá ṣebí ọba pẹ̀lú prophetess eunice mustapha màmá ṣebí ọba bẹ́ẹ̀ ṣe ń wò wá tẹ́ǹtẹ́ ti gbọ́ wa tọkàntọkàn mo gbàdúrà ìyanu tòní ìdáǹdè tòní ìṣẹ́gun tòní ẹ̀yin gangan lẹ́ni lórúkọ jésù. máa gbọ́ ilé ni mo wà mo bó kìkì ọlọ́run ṣe bí ọba. akiri sọ̀rẹ́ aṣọ́rẹ́ kiri bàbá máa kú iṣẹ́ o. ilé ni mo wà mo gbókìkì ọlọ́run ṣe bí ọba. akiri sọ̀rẹ́ aṣọ́rẹ́ kiri bàbá máa kú iṣẹ́ o. bàbá máa kú iṣẹ́ o. ọlọ́run ṣe bí ọba tó ń dábìrà wo bó ṣe ń wòran. o lè gbé sókè fọ́tọ̀hún. jẹ́ kí ọlọ́run àlàáfíà kí ó wà pẹ̀lú gbogbo ènìyàn tó ń gbọ́ ohùn mi. mo gbàdúrà ní orúkọ jésù kristi ti nasareti ní òní ọjọ́ àánú lẹ́kùn oore àlàáfíà ìbùkún kó jọba nínú ayé rẹ lórúkọ jésù. gbogbo ibi tó ọba lọ lónìí lórúkọ jésù ọba àánú pàdé. ọkùnrin ó sàánú rẹ obìnrin ó sàánú rẹ ọmọdé ó sàánú rẹ àgbà ó sàánú rẹ lórúkọ jésù wàárí àánú gbà ọkàn rẹ á balẹ̀ yóò lè dára fún ọ jésù olúwa wá. orúkọ mi ni apostle dr smo mustapha jp bàbá ṣebí ọba láti jọ sí. fire for fire. fire for fire ni ẹ fi ṣe. káwọn ọ̀tá tó yọ wọ́n iná. gbogbo olùgbé ìpínlẹ̀ èkó àtàgbègbè ẹ̀. oògùn pẹ̀lú mọ̀wé àti ti ọwọ́ ọlọ́run darí apostle smo mustapha jp bàbá ṣebí ọba fún ìpàdé àdúrà ọlọ́jọ́ mẹ́ta alágbàyípo 3 days marathon prayer nínú ìrìn àjò àwẹ̀ àtàdúrà 50 days tí ọlọ́run pàṣẹ fún bàbá ṣebí ọba tó lọ lọ́wọ́ o. fire for fire láti ọjọ́ Wednesday 17th the Friday 19th February ni ẹ̀mí ọlọ́run àlàyé nínú ayé apostle smo mustapha jp bàbá ṣebí ọba yóò fi máa dáná sun ogun ayé onípojúpọ̀ èèyàn ní ìṣòro rẹ tọjá èsù wa láàrin ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí ò ní rí mọ́. ọ̀pọ̀ ìránṣẹ́ ọlọ́run àtàwọn olórí ẹ̀mí ni ó pẹ̀lú bàbá ṣebí ọba ṣiṣẹ́ ìránṣẹ́ o. gbogbo wákàtí làdúrà yóò máa lọ pẹ̀lú ìṣòro láṣálẹ̀ gbogbo ẹ̀ nínú ìjọ seed of Christ Garden Church church ṣebí ọba horizon complex lagos ibadan expressway lufu apẹta bus stop orílẹ̀ ìgbẹ̀yìn mọ̀wé ogun state lẹ́yìn àdúrà lágbàyípo ọlọ́jọ́ mẹ́ta yìí iná máa palẹ̀ ogun ayé rẹ mọ́. wàá ṣebí ọba. ọlọ́run tó pọ̀ ní ipa àti agbára àṣẹ tí yóò yí padà ẹ̀yin ní ọlọ́run ẹni tó fún wa ní ìmọ̀ ẹni tó fún wa ní oore ọ̀fẹ́. mo gbàdúrà lórúkọ jésù gbogbo ẹni tó máa gbọ́ ọ̀rọ̀ mi lórúkọ jésù jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó yé wọn. amen. gbogbo ní forúkọ láàrẹ. hallelujah. jésù olúwa wa. amen. a ti wà ní abala àlàbá yìí ìránṣẹ́ bèrè kan ni wọ́n làálà yìí wọ́n làálà wọ́n làwọn rí wípé bàbá kan sọ fún wọn pé máa lọ sí odò yẹn kọ́ lọ wẹ̀ ọ́ dẹ̀ gbé ládùúgbò dání láti lọ wẹ̀ yẹn bọ́kìtì bó ti wá ń lọ láti wẹ̀ ó ní bẹ́ẹ̀ láti pọnmi náà ó lóun dẹ́ kàdédé rí kàìkàì ìbílẹ̀ lọ́wọ́ òun ó kàdédé àbí àsọwọ́ ẹ̀ bẹ́ẹ̀ lọ́ba ń lọ nígbà tó máa dé odò lọ́ba bá wèrè kan lẹ́gbẹ̀ẹ́ odò wèrè yẹn bá sọ pé ọ lè ṣe kankan bí o àfìgbà táwọn tó wà ń bí bá tó ṣe tán lọ́ba orí argument yẹn náà wà bẹ́ẹ̀ ni ó dédé rí àgbàlagbà ọkùnrin 20 in number wọ́n dẹ̀ wá gbádá funfun pẹ̀lú rùkẹ̀rẹ̀ lọ́wọ́ wọn wọ́n wá na rùkẹ̀rẹ̀ sí ara wọn wọ́n na sí ara wọn wọ́n na sí ara wọn orí èyí ló wà ọ́ dẹ̀ tají èyí omi kò pọ́n kàìkàtí ń bẹ lọ́wọ́ rẹ̀ kò fi wẹ̀ so ó nídìí àdúrà
nitori wipe were yen duro bi alatako fun o awon eyan ogun tori yen ka nipa oba won izara ko ti we ki won to de an ba ri e wa re an ba si olaanu to ba je wipe o kan pon mi re ko to kuro nbe nkan kan e ba sele laarin yi sugbon di olowo ko je ki awon olore ko ri o olore okunrin ogun awon akoni eniyan ni eledaran si olatorun wa sugbon won ikankan nu won na iru kere owo won si o ti ti o fi taji so onilo adua lo sinu awata adua to ro bene ojo meje lo fi gbadua wa de ma se so oru gbogbo gun alatako ti oni je npade awon akoni olore taran si mi olu aba mi segun won loruko jesu wa bori won amen alakeji iranse yen lohun bara oni airport visa ti wa lowo e bo ti fe board yen pa to fe wo plane oni be ni ohun ati anti o ti won jo travel o kan de ri pe iyen o disappear ni passport to wo e ati bag tan fi travel o de disappear ko de ri kankan to fi taji ko ranti e o ri bag ko de ri passport so oni lo adua gidi so ori anti e ti o ri to de disappear pelu awon kan wonyi o tumo si wipe eni ti yo se olore o gbadura kemi e kogun to wipe ikorita si yori niyan so adura lo ma gba olorun ni alaanu ta lo ngbo mi laaro yi mo wi loruko oluwa to da aye ati on alaanu re ko ni ku loruko jesu amen now e je kin sare so ile the same person na lo lala olorun lala wipe ohun je esuru to ba tin lala pe o nje esuru aye fe fi nkan su o niyan o de dara wa ri pe ala re o fe fara pera to ba diri pe nkan suyan so mo pe o ti lewu die oro ara re o gboro su o to ara ba ti su o ki lolohun o wa si nitori na wa ri anugba gbogbo en to gbo mi ni mo gbadura fun kan gbagbo ni ni oruko oluwa en ti o se olaanu loruko jesu ko ni gbojo lojolo amen ko ni foruko la re hallelujah jesu oluwa wa amen ipe yi fun o a ipe yi fun o ipe yi fun o a ipe yi fun olorun wa ti o yi pada eyin ni olorun mo gbadura oluwa fun gbogbo eda to ngbo mi abi to nwo mi mo sure fun oloruko oluwa to daye ati orun lekun anu to ni ma si fun o amen lekun anu a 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 si fun o amen o ma se lekun anu fun amen o ma se lekun anu fun amen wa de ri anu gba amen yesu oluwa wa amen ife wa ni facebook e ma share e share loruko jesu yo dara fun yin amen oro re adayo loruko jesu amen ah o bibeli son kankan emi ma nwo daada o pe ti mo ti ma nka mo ti study lori gbolo yen tipe tipe now ma fe ka jo wo laaro yi ka jo gbe yewo ese kan ni ma wa fi ese to tele ma kan fi si ko wa leko now iwe oni psalm chapter 34 verse 10 yen gangan ni mo fe bere oro lori e yes awon mo kini won ma se alaini Bibeli so wipe awon omo kenun won a ma salaime yes ebi ati ma pa won ebi o ma pa won sugbon awon tin wa oluwa sugbon awon tin wa oluwa ki yo se alaini ohun to dara this is my question awon wo ni omo kenun awon wo ni omo kenun se bi kenun je alagbara ni o de ni agbara lati pa eran nigba to wu aya fi ti o ba si eran ni agbegbe re Olorun fun kini ni ase kan to ba bura mura gbogbo ti gbo tiju ateran ko to wa nbe jene jene amu won won ma sa kijo kijo nibe ni mi o ti sa si lowo a de mu ibi to duro ti na ni o ti wa ba tori pe iberu o ti mu ko de ni ibi to wa ase tolorun fun ni now se bi to ba je to ba yo o ye ko fo mo e bo bibeli so pe awon omo kenun won a salai ne ebi a ma pa won o tumo si pe ti awon parent e ba je alagbara ti won ni owo lowo ti won lesin lekan ko tumo si ojo waju re na iwo fura ara re lo nilo ati kini o ati mura daada awon to fe oluwa won ni sala ene ohun ti o dara ti pe to ba fe oluwa
oun na ma fe o ese to tele o so gboro nkan omo mi wa wa eyin omo lo ma so bayi bi e ti si mi e wa eyin omo e fe ti si mi tete re sile yes emi o ko yin ni eru oluwa emi ma ko yin leru oluwa bebe lo so be now pa oba setan lati ko eko to ma mu o se asiyori ma sare so gboro meji tabi meta a lo ewe mi mo mo wa nule we Matthew chapter 11 verse 28 o soro to lagbara awon lati ma ko eko eko wo lo le ran wa lowo mo gbadura fo pe wa raanu gba leni o de daju po raanu gba amen ki orun o to wo loruko Jesu wa ri anu gba amen yes e wa sodo mi Jesu lo wa so be gbogbo eyin tin sise Jesu wi pe e wa sodo mi gbogbo eyin ten sise Yes, it's your wiwala lori. In yani kwe, a woman kene unti anso, eru wa lori wan. A wanti o ti moluwa, eru wa lori wan. So a wari wato o ti moluwa, to o ti jajasego, eru si wambe. E wwa sodome, e yente ensise, ti aye di eru, to wubu, to jile yi lori. Yes? E mi o si fi, si mi fu yi. O ne ka! Lo se nkan to toyi o declare fun gbo eyan pe oun ma fi isinmi fun o yes e gba ajaga mi si oro yin o wa gba ajaga lo o lagbara na ma so ninu ajaga yen yes ki e si ma ko eko lodo mi ko wa ma keko o ma lo si pade adua daada wa ma lo ipadua dede lati a ma keko lese Jesu yes nitori oninu tutu ati onire le okan ni emi oninu tutu ati onire le okan ni emi yes eyin o si ri isimi fun okan yin igba yen ni wa ri isimi awon kan be awon lagbara lawon na won le to ba ni fila laaro won so fun pe to ba di ago mesa wa gba fila won fun fila to ba di asale won ni ko mori e wa Ben alagbara la won na but oninu tutu lele onirele okan ni to ba ti funyan ni ohun o ki bere eh abi to ba ti san eje oku ni and that is why beyan ba gbadura tin ba gbadura funyan to ba ohun fe jeje ma jeje o ni ipinu okan ni to ba ti jeje eleje o bere to ba ya ara awon eko to gboro mo ko niyan mo yara lati jeje opolopo gba ngba te ba ti jeje tin kai ba ti sele tan ke se eh ki ni emi ati san eleje de ma bere ni odara ka ma jeje ju ka jeje ka ma san tori eleje o bere to ba to akoko so but I become what all day won ni ko da ma je mu ko jeje to ba le ti se nkan yen problem lojo waju won pada bere ori leyin batan ti fun oni fila now lara awon ajaga ti o fuye beyan ba gbo ni ma so kan fun e laaro tori tolorun ba npukun fun o you pay your tithe wa san idamewa re awon eko kan be won ni ko si nkan to nje idamewa emi o mo tan ti ko nti bibeli wi le mi believe I follow what the bible says to ba le tele bibeli wi eyan ma ri ere e there was a time temi na fe gba oro yen gbo and I stop paying my tithe hey ni akoko yen mi mo mo nkan tan pe ni pe eyan salai ni mo wa bo loaju loaluwa ni ah gba to tele oro mi n to luwa so sentiment mo gbo nobody laye to le confuse mi mo bibeli soro oluwa confirm we sentiment then kene problem ti mi finisan so san ida ara awon ajaga to wa nbe but o rorun it's very easy to pay your tithes mi o kisaba wa so lori da mewa ba kan so be to ba fe san ni but it's very important Oban said that me ware ire to wa nbe oni agbara those that pay their tithes things can never tithe for them ibibeli soro o de ni agbara ajaga re rorun to ba le follow awon instruction eyin omo ewa ko eko we need to let you know what you don't know and lati so fun o a de ma tenumo titi o fi se igba yen ni wa kuro lodo omo keneun iwa wa di omo pa wa di omo olorun wa sumo tipe tipe number 3 wa ma nife si gugu awon to yi oka ma sanu fa awon eyan en to ba ti sanu o le en to ba sanu yi ora anu gba ti wo to sanu eyan de nbere fa anu sanu yan na awon ka wa legbere ti wo na le ran lowo
to ba ti say little things then olo afun eni nla o ni to ba so to nu kekere a o fi so lori ohun pupo gbo mi dada laaro yin mo wo loruko oluwa ko ro to wo lekun anu ma si fun o amen lekun anu ma si fun o amen mo fe ko fe olorun te ko lodo jesu gba tokan tokan number 2 igbagbo re ko daju number 3 ma rin ajo lati ma se ife olorun fe omo ene keji re bi ara re be si ni ma se da mewa re ma rin waju re je olokan mi mo to ba se nkan wonyi igbe aye re ko ni wa bakan na loruko jesu aye re afon amen o ma gbadura fun loni mura loruko jesu le ko anu ase fun amen le dara fun o amen engineer ya ka gbo eri ka wa wonu adura kilo jasi ewi ewi oruko yin ati bi ti e tin pe mini Nicholas do aloko maru lati lori lati lorin beni kini to lu ase fun yin sir mo dupe lodo olorun apostle fmo Dr. Mustafa JP Shibi Oba Oludasi Ejo Seed of Christ Golden Church. Olua Shibi Oba Shibi O Shibi Benino Bishi Ayumi. Awa kakawa la ili ratimba mi gate le tele. Bo sofu baba. Baba de si preya la turi la turi radio. Iki sa eke nye sababu. Mo de mo mi ati ururu wa o bon de se igbu re ba eh bo mo bayi ni ga won eh bo e ma o ni ga won chemistry to je pe o n ba la mi ni wa lo to wo yin ni customer won o e kan bi ni so won ni do ni gba padi pe awon ori mo ma se mo ba won ja ni mo lo lo ni je n ba ri ja o e je to se o ba lo wo mi sa o lo to ni je ma ra ka ni ki wa ma de ko yi lo so si ma so lẹyin enu ọpọlọpọ ẹri lo fun gaga nikan na to na je ni lowo gbe lọkọ mu win ni e o wa so pe won ma san die die o kokọ fun mo to won lo atun ipo ni ko lo ko lo ti o ba to ni table nbe o wa lo won ma san die die ko lo won ba ko wa ba mi gba gugu e to mi to ku lowo local government ni lowo ijọba ni ijọba apẹlẹ ni ijọba apapọ ni atowo ti oga banki kan gbe sa lo si Canada ko lo ba gba gugu e ko lo ba ko ba gba gugu e ki be wa lala si agbugbugu to lo ba de ki se ninu ago ara ni ko ma ti gbe ri mo ninu ogo ni gugu to lo ba ti te ko ma gbe ri mo olorun se bi oba se bi oba nile aye mi o se bebe o se gudu gudu iwo ni olorun to se kan wonyi o yes ogo to ba le ti se ki gbe ri mo tori pe ase wole lo mo nse nitori na ogo yen ko wole patapata loruko jesu gbogbo e to yin oran gba fun loruko jesu eri yin o ma di kikun gbogbo en to gbagbo ni oruko oluwa oran ya o lerun loruko jesu ileri oran de se kilo jasi ewi ewi oruko yin ati bi te tin pe oruko mi ni Taiwo Funmilola lati Sagam lati Sagam beni Sagam kini to Oluwa se fun yin Oluwa se ori biribi na aye mi o modern to ni shop to nlowo firaja to nlowo se gbogbo nkan in fact Olorun ti e o dasira na aye mi ni godo parodaji haleluya gbogbo e lo sa Oluwa seun ni at bi December si last week mo sha ni face awon challenges yen ṣùgbọ́n ọlọ́run ṣàbá mi gba gbogbo ògo gbogbo nǹkan mi tí wọ́n gbà padà mo ti gbà á ọlọ́run ti gbà fún mi máa tọmọ báyìí ládẹjọ́ ń gbé ọlọ́run olùrànlọ́wọ́ dìjà aleluya o aleluya sà kó bá láàánú dìjò sí kó kọkàn mi bá lẹ o. Àmì mo gbàdúrà lórúkọ Jésù ọlọ́run tó bẹ̀rẹ̀ sẹ́ni rẹ̀ ó máa parí ẹ̀ lórúkọ Jésù iṣẹ́ ẹ̀ á dìde ayé rẹ̀ á fọ̀ Jésù Olúwa wa. Iwọ le ri bo mami sare wa gba igba la re o ko to pe eh eh mo gbadura fun gbogbo eda to wo mi to de n gbo mi orin lona ninu le lo wa ni loruko Jesu ilekun ayo si fun o amen loruko Jesu o ma ra anugba amen bibe
loruko Jesu o ni salai ni o to da amen loruko Jesu o ma ra anugba amen anu to taya loruko Jesu o ya lo gba ti e amen anu ti won ri gba nile baba re nile iya re loruko Jesu iwo lo gba ti e amen ile oko o ya lo gba ti e amen ile ana o ya lo gba ti e amen o ti ri be amen sare pari wo olu amaje salai ni o to da da e sare adura oko Jesu oko Jesu oko Jesu e ni bimo aye aye Ọlọ́run wa ti o yi pada e ti e le yi pada eyin eyan e so ile itele mi Oluwa ni oluso agutan mi Oluwa ni oluso agutan mi emi ki yo salai ni emi ki yo salai ni Oluwa lo oluso agutan mi Oluwa lo oluso agutan mi emi ki yo salai ni emi ki yo salai ni Oluwa ni oluso agutan mi Oluwa lo oluso agutan mi emi ki yo salai ni emi ki yo salai ni ni won igba to gba lati fi Olorun se igbekele re gbo iwo omo eyan o ni salai ni o to dara amen ni oruko Jesu te Nazareti o ni salai ni o to dara amen mo lo ni salai ni o to dara amen awon omo keninu mo salai ni tebi o ma pa won but iwo to fe Oluwa o gbodo salai ni loruko Jesu lekun anu to fi ni ani to ati ani seko lekun anu yen si fun o amen wa korin ayo amen Jesu Oluwa wa amen loruko Jesu wa ri anu gba amen laaro e program wa ni ah headquarters wa ni gbare mu idiobi to ba ti de ore meji so po nlo church se bi oba ore meji agugu abi Jackson airport yen waju Nigeria Bureau so po nlo church se bi oba won gbe o wa be ipade agbara lati se bi oba o wa laaro laago mejo sagun mokanla tori pe a nlo si ilu Eko bi mo tin soro lowo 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 bayi awon ranse Olorun won ti wa nleko ina tin dun won tin gbadua kikan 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 ton gbona ton gbona ton gbona giri giri lata ago mewa laaro yi la dua ti bere nbe titi di ago meta okay oni bawo ni wa se debe to ba kuro ni badan to nlo abi lati sagamu abi lati abekuta boya to ba pe ona sagami lo fe gba wole to ba ti fe wo mowe bayi o ti ri four signboard se bi oba agbesona to ba tori bi opona meta o to ba pe owo ko ni so npo ti debi to nlo bo ba tin te break e bayi ibi signboard gbagada yen lo ti ba awon asobode won so fun o pe church lele to ba nbo lati eko to ba ti konja redeem to ti drive bi se ju bi meji o ti ri se bi oba o tori keji symbol o wa legbe titi nbe o wa ri gadagba yen duro nbe wa ba boss church nbe wa ba won asobode nbe won na ka fun pe church lele ina adura to ni agbara fire for fire ojo meta gba ko ni marathon prayer mo gba pe oni ni as Wednesday eru
oni gangan ni awo ati adura ogoji ojo ti awon omo olorun oni lo nbere so ma ni agbara ojo meta gbako ni ja jo gbadura a o gba lagun mewa laaro si meta losun a stop a o to bere lagun mewa lale a o to gba dagun meta a to stop gbogbo nkan wonyi ta ba le mura ta jo gbadura dandan ni ki itare ko yi pada ni oruko oluwa eni to da aye ati orun aye ira fo amen o ma dara fun o amen eyin olojo bi oni ati en te si wedding anniversary e te wo yin bayi mo sure fun yin loruko jesu ibukun la o ma teyin lowo amen gbogbo to so nuna aye re abi nu igbeyawo re ti o ti je ko balance ti o ti damona to loni orun yo dare fun o amen wa korin ayo amen happy birthday and happy wedding anniversary loruko jesu wa sasiyori amen okan ra bale amen kon number sile fun ebe adura ti ibere 070 4178 0219 send the message sori ele 080 820 8888 loruko jesu wa ri anugba amen eyin te nfurugbin si se ranse yi eyin te san idamewa yin eyin te san ore yin eyin te support program radio wa yi ah le kan si mo gbadura fun yin gbogbo nte nawo si o ma teyin lowo amen olorun wa support yin amen won to fe se ti o ti si ni oruko jesu anu la o ma fun laye yin amen o wule ti gbadura fun yin loruko jesu ona la fun yin amen wa rowo olorun amen yo de dara fun o amen olorun ba fi si olokan lati se ohun ko fun ise na se iko number istile 3032 670 285 bole kan si 3032 670 285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank bi Oluwa ti nbe ti emi re wa ni waju Oluwa eni ti emi duro wa korin ayo amen awa tan lo Jerusalem le kan si bo ki wa pe aku mura bi a ti mura o meji se pataki number 1 passport we lo gba kia ko ready number 2 e gbianju e commit ara yin igba tin kokon lo Jerusalem mo so 50,000 ni mo kon so bi mo se lo ti mo de by story change gbogbo e tan woju Oluwa mo gbagbe o on the 27 that the children day ojo ibi mi a ma wa Nazareth lati gboro kuro ni Nigeria ni on the 20th of May so on the 27 yen ale wa Nazareth bi ti won ti bi Jesu gangan edidi kan bembe mo fe fi han o bi Oluwa tin bete mi e wa ni waju Oluwa eni te mi duro orun a pese fun o amen e te wa Port Harcourt te wa Labuja te wa Nlorin te wa Nkogi te wa kaakiri nilu Oba te fe lo Leko e je ka tete mo irin ajo yin so be se ma rin a ma salaye fun yin a jo gbera po na ni awon to wa loke okun nikan lo ma ba wa lohun loruko Jesu oro yin adayo amen e de se bi oba amen agbara ko wonu e yo ti se agbara yo se tu sile yo se dande aye ra fo ko ra jade irin ajo gbo waje wa re amen o kan abale leri se fun e lo se bi oba yesu oluwa wa amen fowo so ako wi pe emi gangan le ri ko se bi oba o se bi oba se bi oba o se bi oba kaye ti pa se bi gbe oga se bi oba o tun ti ya lo se niyan o agbara lati se bi oba we si o se yi tun ma gbonu girigiri
ọ̀nà fẹ́ sí ọ̀nà fẹ́ ńlá olúwa tún ti gbé ìránṣẹ́ rẹ̀ wọ̀ apostle doctor xm mustapha jb bàbá ṣe bí ọba láti yánà àdúrà lórí gbogbo ogun adínnilọ́wọ́ agogo méjì òwúrọ̀ sí agogo méjìlá ọ̀sán ní iṣẹ́ agbára fẹ́ ṣẹlẹ̀ bí ìgbọdọ̀ gbẹ̀yìn láti débẹ̀ sí the first green church land of reality bẹ́ẹ̀ni ọ̀rẹ́ méjì agogo lè gbà wọlé ni àbí airport junction ẹ já sí ẹ sọ fún ọlọ́kadà pé ẹ lọ sí church ṣe bí ọba pẹ̀lú agbára tí ń bẹ nínú orúkọ jésù ìwọ náà wá ṣe bí ọba. Mo sọ fún yín mo létò tò ní ọ̀nà àrà ni ó bàdé bẹ́ẹ̀ ni ìyanu tẹ́ ẹ ti gbà ìṣẹ́gun tó ti jẹ́ ti yín àánú tẹ́ ẹ ti rí gbà òkùnkùn kò ní gbà mọ́ yín lọ́wọ́ ẹ tún wá fẹ́ máa ní ìrírí ọlọ́run lóòrèkóòrè àwọn fọ́nrán yìí ẹ fẹ́ máa wò nígbàkúgbà nígbà gbogbo àti níbikíbi yòówù kẹwàá kò sóhun méjì tẹ́ ẹ ṣe lórí àtẹ ti facebook ẹ̀yin kẹ wá bàbá ṣe bí ọba prayers link tẹ́ ẹ bá ti wá rí ẹ like ẹ ẹ share ẹ comment ẹ jẹ́ káwọn èèyàn rí gbọ́ lórí youtube àwọn fọ́nrán lóríṣiríṣi àwọn ẹ̀rí wa tó mi gbogbo àgbáyé títì ẹ̀yin náà lè ní dání ohun tẹ́ ṣe òpè méjì tẹ́ ẹ bá ti dórí youtube ẹ tẹ bàbá ṣe bí ọba tv ẹ subscribe tẹ́ ẹ bá ti subscribe ọgbà bàbá ti gbé fídíò mi wá notification yẹn aago yẹn máa dún tó bá ti ń dún fídíò tuntun ti jáde nìyẹn bákan náà ẹ̀wẹ̀ ibòmíì tẹ́ ẹ tún lè ti bá a pàdé lórí tv wa tẹ́ ẹ bá ní application yẹn lọ́wọ́ ẹ rí i pé ẹni dání ó ṣe kókó ó ṣe pàtàkì àwọn èèyàn ò kí ń fi ń ṣeré ẹ lọ sí google play store ṣe bí ọba royal tv tẹ́ ẹ bá ti download rẹ̀ 24 hours àwọn ètò tó ní ìmísí ọlọ́run nínú ẹ máa wò ẹ rí ayọ̀ tó ń bẹ́ẹ̀ ẹ̀yin náà ó máa rí ẹ fi máa mọ̀ pé lóòótọ́ lóòótọ́ lọlọ́run ṣe bí ọba ń ṣe ìyanu òwúrọ̀ ọ̀la tún ni ọjọ́ míì tààtàn pàdé lórí ètò alágbára ní ìrì òwúrọ̀ lágogo márùn-ún àbọ̀ òwúrọ̀ títí di agogo mẹ́fà òwúrọ̀ ni ọlọ́run máa nawó agbára tó máa nawó agbára rẹ̀ sáfẹ́fẹ́ tó sì ń báyé ènìyàn pàdé pẹ̀lú ìgboyà pẹ̀lú ìdùnnú pẹ̀lú ayọ̀ àtàlàáfíà ni ẹ máa sọ fún àwọn ènìyàn pé èmi gangan lẹ̀ rí kan.